òun ni òtítọ́, òun ni ìyè pẹ̀lú. Òun ni ó ń tọ́jú ẹni. Òun ni ọ̀nà kan ṣoṣo tí ènìyàn lè gbà dé ìjọba Ọlọ́run. Ǹjẹ́ ìwọ ti ṣetán láti fi ayé rẹ fún Jésù bí? Mo ti ṣetán. O ti ṣetán? Tí ó bá dá ọ lójú pé o ti ṣetán, Ọlọ́run mi ò ṣe torí pé mo bá ọmọ rẹ sọ̀rọ̀ ó sì gbọ́ ní ojú ẹsẹ̀. Èmi yóò wá gba ìdámẹ́wàá lé ọwọ́ rẹ. Ọjọ́ wo ni ìwọ ti lọ ṣọ́ọ̀ṣì mọ́ gan? Ó ti ṣe díẹ̀. Á ti tó ọjọ́ mélòó? Á ti tọ́dún 5. Kí ló dé? Ìwọ àti Ọlọ́run ní ìjà tìtẹ́lẹ̀ ni. A níjà ṣùgbọ́n mò ń pè nílé ó ń dáhùn. Ó dáa, ṣùgbọ́n èmi yóò sọ fún ọ, máa lọ ṣọ́ọ̀ṣì déédéé. Rántí ọjọ́ ìsinmi rẹ láti yà á sí mímọ́. Ó yá, fún mi ní ìdámẹ́wàá. Mo rò pé wọ́n ní Jésù ni ó ń gba ìdámẹ́wàá. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ èmi kì í ṣe Jésù, ṣùgbọ́n èmi ni Black Jesus, ìyẹn Jésù Nàìjíríà. Mo lè bọ́ ọkú lọ sí ọ̀dọ̀ Jésù. Má fọ́, fún mi ní ìdámẹ́wàá rẹ. Àmì tí ẹ fọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ n rí white Jesus torí òun ni wọ́n ń sọ fún wa pé òtítọ́ àti ìyè. Òun náà sì ń pè fún wa ní Ọlọ́run tá à ń rí nínú picture. Bí mo ṣe dúdú ló dì sí ìfọ̀ ẹ. Ẹ dúdú gan. Pẹ̀lẹ́, èèyàn pupa, òyìnbó,